lẹ́ẹ̀kan sí fìlà gbé gèlè sí. Ọ̀yá ẹ bá mi lùlù rẹ̀ fún lẹ́ẹ̀kan sí fìlà gbé gèlè sí. Alihamdulilayi rọ́bìlì alamina. Olórí ni ọ́, gbogbo àwọn àbúrò rẹ ni wọ́n fẹ́ràn rẹ, gbogbo wọn pátápátá ni wọ́n ní kí n máa ṣàdúrà. Wọ́n ní ìyá àwọn ni, wọ́n ní yeye àwọn tó dáa ni wọ́n lálátìlẹ́yìn àwọn lẹ́jẹ́. Olúfúnmiláyọ̀ o, àdùnní òkú oríire, àdùnní onínúure, àdùnní oníwàhálẹ̀. Ìwọ̀nba tó bá wọ̀ bẹ̀ láàárọ̀ balẹ̀balẹ̀, ajagun láàárọ̀ ọmọ ọ̀gbẹ́ ni àmọ̀tá kọ̀ ọ̀tọ̀ lójú. Èdè ọ̀rọ̀ tó àbọ̀ wọ̀gá wọ́gá ọmọ wíwá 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 wíwá. Ọmọ wíwá ooo. Wíwá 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 ṣẹ́gun nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ ọ̀gbìn ìgùnfin náà. Àdùnní ọmọ ọ̀gbìn náà gbìn ìlú. Ìyá ìfòlófò. Dùbẹ̀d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 ùbẹ̀ lájà. Ìlú àjọ
nìbàdàn mr gbẹ̀ngà níjọ́dá àkàndé ní kí n mọ̀ kí ọ. dókítà àbáyọ̀ ní àbúrò rẹ tó jẹ́ wípé o pọ̀ dáadáa àbúrò rẹ tó ṣètọ́jú rẹ àbúrò rẹ tó jẹ́ wípé ìgbà tí wọ́n ti ṣoríire òun ò ní choice ó ní láti ṣoríire ní gbogbo wọn ò ṣorí burúkú ọmọ ìyá òní rẹ̀ fi ọmọ yẹn ti kí. ó tó.
ọ̀tọ̀ ní èkúté mi ọ̀tá bàtà bí ọ̀dẹ̀dẹ̀ lóyìn ọ̀rọ̀ wọ̀ sí ni wọ́n kọ̀ láti nílé ọjẹ́ ọlọ́rọ̀ níjẹ́ wọ́n mú wọn sínú àwọn ajẹ́ ọ̀lọ́mọ ìkọ́ni ìyá rẹ̀ olókùn ọ̀là akéwì ìfúyà ọmọ onígbò aláriwo yọ̀pọ̀tọ̀ yọ̀pọ̀tọ̀ ní ìwọ̀n àyíká ìbò ní òde pamọ́ nínú ọ̀là pẹlẹbẹ nínú ọ̀là pẹlẹbẹ nínú ọ̀là pẹlẹbẹ àdúyò ṣé a máa lu gbogbo àkọ́bọ̀ ìkọ̀ọ̀mù pátápátá onígbà ọmọ òkun ọ̀là o ìyálàyà ìdìbẹ̀ ìyálàyà ìdìbẹ̀ onígbà ọmọ òkun ọ̀là akéwì ìfúyà ọmọ onígbò aláriwo yọ̀pọ̀tọ̀ ní ìwọ̀n àyíká ìwọ̀lọ́mọ àdúyò kúpa ìwọ̀lọ́mọ àdúyò kúpa wà ní ẹgbẹ́ ọmọ àdúyò kúpa fún àlejò kúpa ojú ìtàlẹ̀ ojú tìǹà ojú ọbẹ̀ náà gbọdọ̀ mìíràn ìwọ̀lọ́mọbìnrin dúdú òsínlẹ̀ kúpa òun ọbẹ̀ ẹ̀sẹ̀ àdùnní o ìyálàyà o olóríire. mo tún ní kọ́ ìyálé òkú ni. àdùnní mo ní òní sọ nílé òdu nílé òdu nílé òdu ìlálẹ̀ tètè. ìlálẹ̀ ìlálẹ̀ oṣù kúta o. àdùnní o ọlọ́dún lọ́mọdún rẹ̀ lọ́dún ìyálàyà ọmọdún rẹ̀ lọ́dún rẹ̀. ọlọ́dún ọdún rẹ̀ lọ́dún rẹ̀ ogún ọdún ọ̀la ogún ọdún rẹ̀ ogún ọdún àlàáfíà àdùnní ọlọ́dún òbí òní onídùúró òní oníkan òní àtọ́dúnmọ́dún ní ìjọba àtọ́dúnmọ́dún àtọ́rọ̀mọ́rọ̀ ní ìjọba àtọ́rọ̀mọ́rọ̀ àdùnní ọlọ́dún wọn kì í tọ́dún jẹ àkàlà wọn kì í tọ́dún jẹ ìfọ́wù òní tètè kú olójú ọ̀la lójú rẹ̀ ó gbọ́ wọn ní tètè kú nílé nílé làásọ̀rọ̀ ọ̀rọ̀ bó bá ṣèlú gbogbo àbábá ti tàn gbogbo bá ṣèlú gbogbo ìjọba ti tàn èèyàn níjòyè níbì kan èrèdú bó bá kẹ́yọ̀ ọ̀sìn láàrọ̀ fún ọmọdòyè nílé ìjọba. ọmọ ọkọ ni o. ọmọ ẹlẹ́sìn kan o. ọmọ ọkọ ni o. àdùnní ọmọ ọkọ ni o. ọmọ ẹlẹ́sìn kan ni o. àdùnní o. mo fẹ́ wọ̀ wọ́n ìbádùn gbogbo ìjọba ti tàn. tó bá jẹ́ pé ìbádùn gbogbo ìjọba ti tàn mo fẹ́ kì ọ́ lórí kì í ọjọ́ náà pàṣà. ọmọ kẹ̀kẹ́ jù o. ọmọ kẹ̀kẹ́ jù o. ọmọ ìfọ́bìnrin tún bámúbámú ni mò ń ké sí o. ọmọ ọmọ tó ń tẹ̀lé díẹ̀. ọmọ dára tọ́ta o. ọmọ òyìnbó dúdú níta àtọ̀hún ni mò ń kí o. ọmọ dára pátá tí wọ́n mi ní mo fẹ́ lówó ọjọ́ náà. kábíyèsí mo fẹ́ lówó ọjọ́ náà torí mo sì máa lù ọjọ́ náà fún ọ.
ó ní nínú àlìkùránì mímọ́ mo sọ àyà kan kalẹ̀ nítorí tìẹ. Bismillahirrahmanirrahim. Ina tena kalikasa na fasali kiro bika wani arudi na shani aka goya na star. Àdùnní àdúrà ti gbà o. On his mandate we shall. ìyálàyà gbogbo Nàìjíríà ni mò ń ké sí. Ẹ ò rí béèyàn bá dá sáwọn àbúrò bó bá dá nínú ẹbí ó di dandan kẹ́bí ó kẹ́ ó di dandan kẹ́bí ó kẹ́. Ṣé o mọ bí dókítà Fíkáyọ̀ àti ìyàwó rẹ̀ ti ń yọ mí lẹ́nu? Àwọn ni wọ́n pè mí lóòrèkóòrè. Wọn ò jẹ́ kí n sùn mọ́jú bẹ́ẹ̀ ni wọ́n pè pé o ní láti lọ kí yeye wa olóríire ni Olúfúnmiláyọ̀ ọmọ yìí wá jọ mọ́ mi dáadáa. Ó ga jù kí ló ń ṣorúkọ sí sí mi? Òjèlẹ́wà ọmọ Àdúnní o. Òjèlẹ́wà ọmọ Ìyálàyà. Títí tó mú gbọ̀dúgbùdù dání bá kí ní ṣorúkọ rẹ̀. Ìyàwó Ìyálàyà ò wá lè wá lọ́wọ́ ọkọ látòní. Àbẹ̀wò ni kéèyàn ó má lè lọ́wọ́ ọkọ rẹ̀. Òjèlẹ́wà níbo ní ìlú rẹ̀? Ẹni tó ń ní lọ ni ẹni tó ń ní lọ.
àfọ̀fọ̀ àwọn ògbọ́dọ̀ wọ̀ bẹ́ẹ̀ sùn. Àti mi tí wọ́n wá sílẹ̀ kò máa ń pa àdúrà náà. Ẹ̀yin àdúrà náà. Abẹ́ ẹ̀kú wa tó wọn ọmọ pupa kì í táyà mọ́tò. Ọmọ pupa kì í tèmi. Níbo ní tèmi yìí? Ìjẹta òṣèré Akábí sọ̀rọ̀. Ìjẹta òṣèré Akábí sọ̀rọ̀. Ọmọ wa ọmọ mi lè bá kékeré máa rọ̀ lóbi ìdèbò. Kékeré láṣọ àbálẹ̀ lóde ìjẹta. Ọmọ lọ sí ẹ̀mí láṣọ bàbálẹ̀ lóde ìkájọ. Akọ́kẹ́kọ̀ọ́ àkúrú ẹjọ́. Níbo ní ìṣèlú tẹ̀yìn? Òjò ẹ̀kíwòkú. Mamúlà kejì ó ní ṣẹ̀yẹ. Òjò mamúlà kẹ́kọ̀ọ́ yìí. Òjò mamúlà kẹ́kọ̀ọ́ yìí. Òjò ilé ti bá. Ẹ̀yin màámi. Ìyàwó ìyáláyà ẹ mọ bá mi ṣìkẹ́ ìyá ọkọ yín dáadáa. Ìyáláyà ò ẹ ṣe ẹ kú ìnáwó òní ẹ kú oríire ẹ kú àṣeyẹ ẹ ní ṣàṣetì ẹ ní kú nílé ìwéléwé àwa náà ní kú nílé ìwéléwé àní bẹ́ẹ̀ ní fọmọ ṣiṣẹ́ àwa náà ní fọmọ ṣiṣẹ́ a ò ní fi tẹ̀mí nù wọn ò ní kọ́lẹ̀ gbà padà wọn ò ní fẹ̀yìn náà rà gbà padà ìjọba kí n jọ òun ti ń dùn lákòókò yín kò ní bàjẹ́ láéláé ẹjọ́ náà kí lórí kò ní ọjọ́ kú. Ìyáláyà tí ní ní ọ̀ṣẹ́ ìtọ́lọ́run fẹ́ fún yín ní ọ̀ṣẹ́ kì í ṣe ìdá orí rẹ̀ pọ̀tò àwọn tó ti ṣe ṣáájú yín ẹ̀yin náà tún gba ìwọ́n lọ lágbára Elédùmarè ọba tó láàyè APC yìí. Mùsùlùmí àkọ́kọ́ tí mo máa rí tó bọ́yàwó kan ṣoṣo. Olúwàfíkáyọ̀ ló sọ bẹ́ẹ̀ wọ́n ní kí n mọ dúpẹ́. Ó ní wọ́n fi yín lọ́kàn balẹ̀. Ọkàn yín ò ní gbóná. Ẹ ní ṣubú ara. Ẹ ní ṣubú ẹ̀mí. Ayé ò ní pélé yín lórí wá sọ̀rọ̀ yìí bí. Bàtà ìbànújẹ́ wo ní bọ́sẹ̀gbọ̀n náà ti wá sí tẹ̀yìn. Onílò níjà Olúfúnmiláyọ̀ máa gbádùn ara rẹ̀ gan-an. Ọmọ bá ń lò ó.
Sister Taibo. Ìbàdàn ni mí. She's been very, very supportive. She's a very good friend. She's been the one that we've been troubled since. That's what that's very killing me and but Africa that we've been troubling her, calling her day and night. I don't deal you. As I want at the city, and Pelaye Fumama, Ojo, Nitima, Ayo Bankale Adoni lórúkọ tèmi jẹ́ Mama Oriki. Mama Oriki of Africa. Mo kọrin, mo lulu, mo pèdè, mo act. Ṣé rí òṣèlú tọ̀tẹ̀ yìí? Ẹ má gbàgbé mi o. Ṣé rántí ẹni tó kọ ire ní àwáyé o? Ire ti kan lẹ́kùn ìbò ní àkókò Fáṣọlá. Èmi tí mo ṣe jíkù yẹn rè. So ìyálà yà ó tún máa tẹ̀síwájú ẹ ṣe. Ìdúpẹ́ máa. It's very, very wonderful. You make my day. Assalamu alaikum. Happy birthday, ma. Happy birthday. Happy birthday. Ẹ̀mí ó sọ pọ̀lọpọ̀. Assalamu alaikum. Ẹ ṣé o. Ẹ jókòó báyìí sá. Ẹ sá. Àlùbájú. Àwọn àfà tìmílẹ́yìn náà wà níbí. Ẹ ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Àwọn àfà tìmílẹ́yìn náà wà níbí. Ẹ sá. Ó ga happy birthday. Ẹ ṣé gan-an. Olùpọ̀ làfà Assalamu alaikum. Ẹ jọ́ mi lójú sá. Adébọ̀dé ń sọ fún yín ó pẹ́ à. Bẹ́ẹ̀ bá mi ṣáàtì. Mi wàá fẹ́ sọ fún yín bá náà ti ní fúlàní tí wàá tẹ́lẹ̀. Another surprise party. Olúfúnmiláyọ̀ ọmọ Aléṣidáyè. Olúfúnmiláyọ̀ ọmọ Aléṣidáyè. Ìyálàyá. Ọya ẹ bá mi lùlù rẹ̀ fún lẹ́ẹ̀kan sí fìlà gbégélé sí.